bàdà ni ẹ lò fún Modakeke ló ti wà o. ǹlẹ́ ọmọ Modakeke akọ́ráyé ọmọ ogun tẹ̀lúdó ọmọ akíkanjú lójú ogun arógun mọ́sàsẹ́pọ̀gùn ló so wọ́n pọ̀ Modakeke ẹ̀yin lọ́mọ ẹyẹ ọmọ ẹyẹ àgbọ̀n tí ń fọ̀hún bí èèyàn ọ̀gbàgbà tí ń gbára lé tí ń gbára oko ọmọ omi fẹ̀rẹ̀ tí ń gba agbára lọ́wọ́ àṣebí ń bẹ́yìn lọ́ máa fi èdè ìjìnlẹ̀ bẹ́yẹ sọ̀rọ̀ nù gbó ẹ̀yin lọ́ máa fi ìjà gbòde ń bẹ́yẹ ló fún bàbá yín ló kọ́ wọ́n pọ̀ ogun ní gbóná títí kí bàbá yín ò padà lọlé ẹ̀yin lọ́ máa rógun mọ́ tìdí ọmọ àrógun mọ́ sójó Modakeke o ọmọ Modakeke akọ́ráyé nílé.